السلام عليكم ورحمة الله وبركاته. إليني الدرس الرابع عشر. نبي ترى النحو الكافي تسديدي 5 April 2020. نبي الدرس الثالث عشر. أقول نبا نوع يكين كيجي أتكي تاني نوع معرفة وأنني علامتي اسم الإشارة. نبي الدرس الرابع عشر. أما أقول نبا يكين كيرين ikarun ikefa ti ikeji ninu awon marifa to se pe awon na elekeri ni al asmaul mawsula elekarun ni al mudaf ila al marifa elekefa ni al munada nakratul maqsuda elekeji ni al muarrafu bil alfi wal lam elekeri al asmaul mawsula akoko woni alladhi yo ma lo fun mufradul mudhakkar okorin kan soso abin to ba ti awon la ba kakun kun to ba je mudhakkar ti se to bi gege bi oro olohun ba to ni waqala alladhi amana ya qaumi tabi'uni ahdikum sabila rashad gbolohun alladhi ismu lisharo ni ti se n dari lo sibi kan ayokan to je ti ako wa huwa mu'minu ali fir'aun eni to ju olugbagbo ninu awon ali fir'aun elekeji ni allati won lo fun nkan to ba je nkan ayokan to si je ti tabo gege bi ikene tilka al jannatu allati nurithu min ibadina man kana taqiya gbolohun tilka yi gbolohun allati oops allati o je ismul isharo to ma lo fun mufrada anatha yi to je mufrada anatha ya ini aljanna alaka tani alladhan wa ma lo fun kan meji to ba je ti tako gege bi walladhani yati yani ha minkum fa azuhuma fa in taba wa aslaha fa a'ridu anhuma inna allaha kana tawwaba rahima اسم الموصول اللذان اندال لسبي المثنى تجدي مذكر ومما يؤكد ذلك اوني بقبلو انتابا واصلاحا ايا يوسفي فاين تابتا واصلاحا تاتين تمسيبي اللذان مذكر مثنى مذكر الامان لفن اقبجو امي تنلور الله وباتوني وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين بلو اسم الموصول الذين توا نبي آية أمولو فهم مثنى تجي مذكر واني ولا يلتفت إلى الكتابة الأثمانية واني تابا وارك لا مكاما قصية واني كاما kitaba kosmaniya gege ba se je pe analysis kitaba ni dilaba ani ti kitaba rudiya ani ti osmaniya so kitaba osmaniya on lo fa to fi je pe lamu kan lo wa nbe so ama kutibat bi lamin wahida ama pele re gege ni pe lamu meji ni gira na tukta bi lamin kama taqaddam yi to tu telin alladhan allatani o ma lo fun mathana to je muannath gege bi kini حضرت البنتان اللذان تفوقتا في مسابقة القرآن. So اسم الموصول اللتان توايا عند انسي توكا لسي بي مثانا تجتي وبين ميجين. ايتو تنتلين اللذين وما لو انفون جامو مذكر اقولوك وو اكو جيجي كيني اهدنا الصراط المستقيم صراط الذين نعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين so الذين توا هي لجام ذكرني مولوفون اپجو امي توني وعاد الابطال الذين انتصروا في المعركه اسم الموصول توا هي الذين يشير الى جمع الذكور ايتو تنتلين الله يولوفون جمع الإناث أقلق أبو جيجي بي آيال قرآن تنين
واللائي يئسن من المحيض من نسائكم إن ارتبتم فعدتهن ثلاثة أشهر واللائي لم يحضن. So اللائي توايين أتيين ميجيج ومن لفن وقلق وعبون كتب جيت بني أبي تابون اللاتي وان لوتون تلي وان عدا جيجي اللائي ومن لفن جم إناث جيجي البنات التي احتجبنا أفضل من غيرهن أو بنت وان لو حجاب تي وما بور علي تي وما بور إلي وان داجو أو يتي وان بور للو اسم الموصول توايين التي wọ́n lò fún ìṣẹ́rí lọ síbi ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ni wọ́n ni wàyẹ̀ jùúsù fi láì láti àti aláì àti aláti áyùsítáà mẹ́lẹ̀ àbẹ̀kọ́ ìrìlẹ̀ yá a lè lò wọ́n tí ò ní sí yáwì nígbẹ̀yìn wọn fàyọ̀ ń tọ́kọ́ ní láì láti ní jámà ìlú anẹ́fì àìdọ̀ inú èyí tó tún tẹ̀lé ni àlìkúlà ọmọ lò fún jámà mùzákàrà ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bákan náà وتستعمل في جمع المؤنث ما سي لوف وقلق وبرين اكوجي بي تي سي لوف وقلق وقرن بي جاء الرجال الاولى دافعوا عن وطنهم الاولى يا اوجي جمع مذكر بيغبا تي ان لو الذين لوف جاء الرجال الذين دافعوا انه رنا وايش تمان لو فونتو بينا غيغبي كوفي اتي طالبات الاولى تفوقنا so yin ya yo se ni di mana allati so manin te ninu awon asma ul musula na lo wa mani lopo lopo won ma nlo fun in to ba je akọ abi tokorin ni in to ba je akọ ni won ma nlo fun lopo lopo gba tin tumo si pe ni gbe ami won le pada lo fun ti in to I'm sorry il akile ni to ba ni la kai in to ba ni la kai won ma saba lo fun so àmọ́ o lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n lè lò tó ṣe pé tí ò ní jẹ́ pé bóyá tó bá ní làkàì á gbọ́ àpèjúwe méjèèjì so bọ́ mani yìí wọ́n máa ń lò mani náà ni ó máa jẹ́ fóòmù fúrọ́dù fún jámù fóòmù thana fíìmù zakar fíìmù anas wàtò stahamalu bilavin wahid gbólóhùn kan náà ni yóò máa jẹ́ kì í ṣe pé bóyá wọ́n ó chẹ́njẹ̀ tó bá jẹ́ mu fúrọ́dù àbí jámù àbí mu thana gbólóhùn kan náà ni gẹ́gẹ́ bíi kíni ada man safar niyayi won lo man fun tokunrin kan so ada man safar fun okunrin meji man safar opolopo okunrin man safar okunrin obinrin kan man safar ta obinrin meji man safarna opolopo obinrin fasmul musulli man yustakdam bi lafdhin wahidin lil mufrad مفرد توسيب بين وعي يتوجه تقنين عبي توبيني ولي المثنى بين وعي ولي الجمع بين وعي ولا يتغير كما وجدنا بالأمثلة لكن ربما استعملت في غير العاقل تابق بي ونقبلو ماني غالبا للعاقل فإن توبين لك يوم اللفون في غيبي إيان لاكي جوي سو أوي إيان وما اللو منفون àmọ́ gẹ́yìrì àkìl wọ́n máa ń lò fún tí ìbá nílàkàì náà lẹ́kọ̀ọ́ àlẹ́kìlá fìlásìlì gẹ́gẹ́ bó sì wá ń bẹ̀rọ ọlọ́run tó ní wàláhù kọ́lá kọ́kọ́ làdábàtẹ́mẹ́mà fàmínì ọmọnì yẹn sí alábọ́tìnẹ̀ wàmínì ọmọnì yẹn sí alárìjìlẹ́yìn wàmínì ọmọnì yẹn sí alárìbà والله خلق كل دابة من ماء فمنهم من يمشي على بطنه بلو ماني انتوا ان دليري بي ان دبني سو ني بلو يمشي على بطني تي مارين ان بينو اوان كوتو يكو يوم ادا تو ما كرول تو ما دا يا دلي واني سو اسي بي كي سينيا سو ماني تو وان ياي ego ila kile ranko ni olon lo fun asmo pa ranko ni ko sinu ala kilo sininu ko so nti won a kilo sinu sifat won so nti won try ati so ya ni pe mani lopolopo gba ma nlo fun eni to ni lakai ama awon eyan ama ngba mi nbe won le lo fun awon ranko na
حيث استخدمت من كاسم الموصول الغير العاقل من تي لوبو لوبو با ومان لونا فون انتي وباني لا كايني ديجي بي باكو اتي بيبيلو لا بيجي باكو اتي بيبيلو قال لبا ما تكون لغير العاقل ولها لفظ واحد للمفرد بنوعي والمثنى بنوعي والجمع بنوعي ديجي بي كيني sarroni ma fa'ala utalib in to ma keko yen si o ma keko lokorin to si odumami so ma yi ya won lo fun muzakkar mufrad sarroni ma fa'alati utaliba iya yi won lo fun mufrada muannatha so ma ya yi won lo fun tobirin to je yoka sarroni ma fa'ala utaliban ma ya yi won lo fun okorin meji sarroni ma fa'alatu talibatan iya yin won lo fun abu meji sarroni ma fa'ala utulab opolopo ako sarroni ma fa'alahu almuslimun ako opolopo ako na ni ti yin so iya yin ma fa'alatu talibat so opolopo abu ni won lo ma fun iya yin so جامو مذكر جامو تكسير للي جامو مؤنث مذكر سالم للي مؤنث سالم للي سو اكو ربك اون ريلا لاي ني با بوبو ان ليتا ان شاء الله سو فاسم الموصول ما يستخدم بلفظ واحد للمفرد بنوعي والمثنى بنوعي والجمع بنوعي مذكرا ومؤنثا كما بالامثله لكن ربما استعملت للعاقل على خلاف الاصل جيجي اورو لون توني فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع so هي اي ما فانكحوا اف ما طاب لكم اي تو باوين ما تو وا هي اي so ما هي اي كي سي بي توري كو بيرين ني so ني هي اي داليلي so obirin de ni ma ni lo je ko je ama o wa be ni tori n pe n daliri pe mangba mi o won ma nlo fun mangba mi o ma nlo fun lil aqil so ala khilaf al asli so haythu warada ism al mawsul ma lil aqil idh innahu aidu al nisa ma'a annahu fi al asli igoni al aqil tabawari ism al mawsulita ma pe kini kan ni silatul mawsul silatul mawsul yahtaju al mawsul li ismi al ismiy والموصول الحرفي الى صله موصول اسم موصول اوني دي صله انتي او سو كان كان اري اني دي كاكا تي او وا لين ري تي او سو انتي او وا لين ري او مان تي او وا ني واجو ري ليت وات دي حال معنى انت تي صله ان سي ني بي لاتي لي سالاي لاتي لي فون اني اكون راي لاي ني با ري وتكشف الغم وتكشف الغموض وتزيل اللبس كوسي لي مورو جوكو tori ngba ta ba so pe saro ni ma odumi odumami inti inti kini so ti inti kini yen o need di alaye tori ngba ta ba so pe ra'aytu alladhi more ni to se pe eni to se pe kini so oro o ti pe afika ni di mosul ka ni di sila so sila iya li jumla tu o ni gbolu wa lati to di karu ba'd al ism al mawsul to ma da correct yo ma wale ism al mawsul wa tusamma silatu al mawsul wa si ma pe ni silatu al mawsul mithlu gaga bi ahtarimu alladhi yukhlis so jumla gbolu yukhlis yi o je kini o lo je sila tori pe oro ti pe ta ban ahtarimu alladhi en pe ni to se pe eni to se pe kini en pale eni wo ni pale yukhlis eni to se pe oni ikhlas apejuwe mi tun ni uqaddiru lati akhlaqu ajmila akhlaqu ajmila ohun lo je silatul mawsul ohun lo je sentence to wa leyin ism mawsul lati wa si alaye eni nti alaye nta so nipa se ism mawsul yen eni ani awon silaye wa ni irisirisi ni wa takunu silatul mawsuli jumlatan aw shibha jumla silat mawsul ma je jumla asi ma je shibi jumla eyi ti o ma je jumla meji nai ninu ko je jumla ismiya mi ko je jumla fi'liya qadi takunu silatul mawsul jumlatan ismiya gegebi yafuzu bin najahi alladhi himmatuhu aliya
gbólóhùn himmatuhu aliyah yìí. So fasilat lo mosuli jumlatu sayliya ni bi apejuwe akoko jumlatu ismiya himmatuhu aliyah jumlatu ismiya ni jumlatu ismiya yi o si wa leyin kini o wa leyin alladhi. Okay, ngba mi to nbe to je pe sayla yi a ma je jumla to fi ile gege bi kini sadiq alladhi yuhdi ilayka uyubak, ẹni tí ó bá sọ bí tó kù sí fún ọ, òun ni kò máa bá sọ̀rẹ́. Kó má ṣe pé ẹni tí ó má jẹ́ ẹni tó ṣe pé ó máa ṣàìdá, kò sì ní sọ fún ọ pé àìdá ló ń ṣe. So gbólóhùn yuhdi ilayka uyubak jumla fi'liya ni tó sì jẹ́ sila. So tí wọ́n ń sọ yíyá ni pé sila yìí a máa jẹ́ jumla tó ismiya, a sì máa jẹ́ jumla tó fi'liya. Sila yìí bákan náà a tún máa jẹ́ shibhu juma, kí ni jẹ́ shibhu juma? Òun náà ni jaru wa majrur gẹ́gẹ́ bí aqra'u likitaba alladhi fil maktaba, gbólóhùn fil maktaba jaru wa majrur ló jẹ́. Okay, so ngba mi a sì máa jẹ́ dhorfu gẹ́gẹ́ bí kíni aqra'u likitaba alladhi bayna yadayk, gbólóhùn bayna yadayk yìí dhorfu ló jẹ́. So silatul mawsul a máa jẹ́ jaru wa majrur àbí dhorfu. Lẹ́yìn náà a tún nǹkan kan bẹ tó ń pè ní aidu sila tabarisul mawsul anidi kíni anidi sila, a tún wá nǹkan kan bẹ tó ń pè ní aidu sila. Aidu sila yìí òun ni rọ́bìtùn audomiru kan tó ṣe pé yaudu alasmil mawsuli wáyù tọ́bíkù, domiru kan tí ó máa sẹ́rí lérí kíni lérí ismi mawsuli tá a bá dákọ. So yóò sì máa ṣe dédé pẹ̀lú rẹ̀, yàní pé tó yẹ pé ismi mawsuli yẹn bá jẹ́ mufrad mudhakkar, aidu yẹn náà máa jẹ́ mufrad mudhakkar, tó bá jẹ́ muannas yóò máa jẹ́ muannas àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wayakunu hadha al-aidu fi silatil mawsuli al-ismiyyi faqat, ibi yìí tó bá jẹ́ ismi mawsuli nìkan ni mawsuli ismi ni yóò máa jẹ́. Wayajibu an yutabiqa al-aidu ismi al-mawsuli fi al-ifrad wa tathniya wa al-jam'i wa al-tadhkir wa al-ta'nith, gẹ́gẹ́ bí kíni yatafawwaqu alladhi ijtahada alladhi ijtahada yatafawwaqu yóò máa borí talóntòun alladhi ijtahada ẹni tó bá gbìyànjú. Domiru bẹ́yìn kíni domiru náà òun náà ni pé huwa yìí ń sẹ́rí lérí kíni ń sẹ́rí lérí alladhi. Ẹlẹ́ẹ̀kejì tatafawwaqu allati ijtahadat, so tau ta'nith yìí aidu ni lérí kíni lérí allati. Alladhani ijtahada alif ithnain ń sẹ́rí lérí kíni alladhani. Allatani ijtahadata tiyaina alladhina ijtahadu allati ijtahadina. Fa'aidu silati bi apejuwe akoko o je domiru mustatiru taqdiru huwa, òun náà ni pé alladhi ijtahada yatafawwaqu alladhi ijtahada huwa aidu ala alladhi, so huwa yi in seri liri kini alladhi. Wa'aidu silati bi apejuwe akoko òun ni domiru mustatiru taqdiru hiya, òun seri liri seri lo sibi lati. Wa'aidu silati fi al-mithali thalith òun ni alif ithnain in seri liri alladhani. Wa'aidu silati fi al-mithali rabi alif ithnain bakana al-masbuqatu bi ta, tali alif ithnain to gbaaju pẹlu ta tau in tari thani ta'nith to un seri liri alladhani. Wa'aidu silati fi al-mithali al-khamis wawu al-jama a'idu ala alladhina. Wa'aidu silati fi al-mithali al-thalith nonu niswati a'idu ala al-ismi al-mawsul alati. Eléyìí ni ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn maarifa. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni al-mudhafu ila maarifa, ọkọ̀ tá a bá fi ti maarifa huwa ismu yóò máa jẹ́ nakra iktasaba ta'rifa inda idafati ismi maarifati min al-maarif sabiqa, yóò máa wá di maarifa nígbà tá a bá fi òun náà ti maarifa. Yàní pé bí ẹni tí ò lówó tá a bá fi ti ẹni tó lówó, òun ló ṣe kíni bó ti wulẹ̀ wò kórí yóò máa kan sí òun ló máa rí látara olówó náà tí ò bá jẹ́ olówó tí ó ní àwọn. So lápèjúwe gẹ́gẹ́ bí gbólóhùn béètù nẹ́kọ̀rọ̀ ni, àmọ́ tá a bá fẹ́ sọ di maarifa a lè ṣe ìdọ́fà rẹ̀ sí ismu dhahiru gẹ́gẹ́ bí béètù lọ àbí alam gẹ́gẹ́ bí muhammad béètù hadha, a sì ìdọ́fà rẹ̀ sí ismu ìṣàrọ̀ ìyàyìn béètù ládì tafawọ̀kọ̀ ìyàyìn a sì ìdọ́fà rẹ̀ sí ismu mawsul. Fakọ́d kánà láfdù béèt, gbólóhùn béètù yìí fakọ́d kánà láfdù bí kọ́bùlà ìdọ́fà, ká tó ṣe ìdọ́fà rẹ̀ sáwọn kátà dákọ̀ yìí
necro ló jẹ́ la Europe léyí tó se pé la Europe bituman a mọ ilé ẹni tó jẹ́ káka sọ pé bétu ilé summa kitasaba ta'rifa ó wá di ta mọ̀ mínà lè mú dọ́ fi ilé ìlmọ̀ àrífà wàyẹ̀ kọ́ fi ta'rifi la dára ó wá di ta padà mọ̀ ilé ẹni tí ń se nígbà tá a fi ti nǹkan tóun náà jẹ́ ma'rifa wọ́n ṣàlàyé fún wa yìí pé sayati alhadith ani alidafa inshallah fi alfasl athani min albab asadis so ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa idafa yóò padà wá níbi alfasl athani min albab asadis so walidafa yanto difa ilal ismi nakro ṣe an yu arifu ìtín jẹ́ idafa ni òun ni ká fi ti ká fi ọkọ̀ tó bá jẹ́ nakro ká fi ti ọkọ̀ kan tí ó sọ di ma'rifa nǹkan kan tí ó sọ di ma'rifa gẹ́gẹ́ bí rasulu nísìnyí nakro ni wà ìdá idafa ti domiri láha takunu rasulu na ta bá fi domiru náà kun yóò di rasulu na wà ìdá ibi orifa alifariku bi náà ma nígbà wọn wà ọmọ yàtọ̀ tí ń bẹ láàrin àwọn méjì haithu tamma ta'ayyinu thani léyìí tó se pé ẹlẹ́ẹ̀kejì a máa rasulu tá à ń dákọ wàhùwà nabi sallallahu alayhi wa sallama khilafa yàtọ̀ sí lil awwal àkọ́kọ́ ta ní rasulu fawa ghayru muhaddad a sọ pàtó ẹni tá à ń bá wí òjíṣẹ́ tá à ń dákọ níbẹ̀ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ìran ma'rifa ni almunada tó jẹ́ nakratul maqsuda nakratul maqsuda yuqsad bi nakratul maqsuda huna annakratul lati yazulu ibhamuha òun ni ó kọ̀ kan tó jẹ́ nakra kò yé se kò ní lálfàlám yóò mọ wá lẹ́yìn ma'rifa yóò mọ wá lẹ́yìn harfu nida tí ó wà fún ni pé láti fi mú rújú kù wàyúṣàfù gòmódò àbísábàbí nida hìá inú tí ó mú rújú kù rẹ̀ ni pé pípè ta pé harfu nida tó síwájú rẹ̀ máa kọ́sídì limonada pẹ̀lú pé a ti dà ní àpẹni báyìí la pé wàlì tìjà wìlẹ́hì wàhádàhù bìlàkìtọ́ọ̀ oníkan ní àfọ̀rọ̀ ládàjọ́ ọ̀rọ̀ kan fanidahu ma alkosdi tá a bá pèèyàn tá a ti dàníyàn pé lágbájá là ń pè tá a dájú kọ yuksibu hadhihi nakrata ta'rifa nakrismu nakra tó bá wá lẹ́yìn yahu nida yìí nígbà tó jẹ́ pé a dájú kọ ẹnìyẹn yóò máa jẹ́ pé ó ti di ma'rifa nù torí pé àní sọ pé ya muhammad bí ibà ṣe pé muhammad ẹni tá a mú kọ rẹ àbí ẹni tó wọn náà mọ pé òun là ń bá wí kàmáńlá ọ̀nà dáìtà rọ́jùlá màáyánà lápèjúwe tá a bá pe ọkùnrin kan pàtó a sọ pé ya rọ́jù ókè tí èyí bá wá ṣe nakrotu wẹ́rù mọ̀ṣúdà nǹkan yóò máa pe ya rọ́jùlá irú ọkùnrin kan so anybody ni à ń bá wí àmọ́ tó bá yẹ pé ọkùnrin ká tá a dà pé ni tá a dájú kọ ni tá a wí ni pé ya rọ́jù gbólóhùn rọ́jù tó wà yẹn a lè rí pé kò ní alifalam ohun bẹ́ẹ̀ ni kò ní alifalam kódà kò tún ní alamatu ismi náà torí pé inú rẹ̀ ní tẹ̀nu inú wa kò ní tẹ̀nuwin kò sí tún ní alifalam àmọ́ ma'rifa ni kí nìdí torí pé ó jẹ́ alimunada ọkọ̀ tá a pè tó sì jẹ́ nakratu maqsuda fasọ́rọ̀ ti kalimatu rajuli ma'rifata ma'rifa ni bihadha alqasdi fi nida muntabiqata ala rajuli muayyan ba'dan kanat nakrata mubhama tasdiq ala alafi rijal nítorí pé wá lẹ́yìn ma'rifa tí èyí bá wá lẹ́yìn ma'rifa ni nakro la máa pè àmọ́ nítorí pé wá lẹ́yìn ma'rifa so ìrújú tó wà níbẹ̀ ó ti kó torí pé tẹ́lẹ̀ ni ń dá lérí ọ̀pọ̀lọ ẹgbẹ̀rún èèyàn ní ń dá lérí là ń bá ní ń dá lérí àmọ́ ìgbà tó ti wá lẹ́yìn ma'rifa ni túmọ̀ sí pé èèyàn kan pàtó là ń bá wí wọ́n ní sayati alhadith ani nidahi wa anwa'ihi mufassalan fi alfasl athani min albab alhadi ashar wọ́n ní nidahu ọ̀rọ̀ nípa nida àtàwọn ọ̀nà tó pín sí lẹ́kùnrẹ́rẹ́ àárín níbi fasl athani níbi báàbù ẹlẹ́ẹ̀kẹkànlá inshallah so ẹlẹ́ẹ̀kẹfà ni a parí ẹlẹ́ẹ̀kẹje tó jẹ́ the last one òun náà ni òun ni almuarrafu bil alif wal lam ọkọ̀ tó bá ní alif wal lam tu'addu al alif wal lam wasilatan min wasa'il al ta'rif ay an al kalimata idha kanat nakra thumma udkhilat alayha alif wal lam sarat ma'rifa ma alif wal lam inu ti o ma fi se inu orin se ti o ma fi so kan di ma'rifa ni gbolohun ti o ba ni alif wal lam tele nigba to ba ti lapejiwe
rasulun nigba ta ba ti falifa la mu kun o di kini o di marifa gbogbo gege bi gbolohun rasulun nisin la ta dulu ala rasulun ayani ko daliri rasulun ojise kapato bali tan to bi qala asharatin min ar-rusul opolopo ojise ni daliri fa ya nakra la ka hina nudkhilu alayha alif wa lam فنقول الرسول صارت تدل على رسول معين اما نغتا با في الف لام كو دي رسول ان با اون اودي دي سي كاباتو تام سورو ني باري اتو سي كاكا سو بي رسول نرسول جنكرو الرسول جي معرفة توري كو ني الف لام ابيجو امي تو ني كلمة بيت فهي كلمة غامي دو لا تدل على بيت معين او معروف gbolo nkan to se pe o pa ma ni a ma gbogbo a ma leta soro nipa re so a ma fayakun amangba ti aba so pe beti abibetu muhammad abibetu ahmad abibetu ghairi min al ashkhas al kathira abili elumina ta ba fi gbolo un beti yi ta ba fi ti si inu awon oko mi so najid an hadi al kalima re pe gbolo un yi o ti di gbolo un nakro yi oti di marifa taba fi alifa la mo kun niwaju so tin tuma ti pe beitu ma je nakro ali beitu ma je marifa dallat ala beitu muayyani wa sarat bidhalika ma'rifatan wa tahaddada al qasd minha ngba taba fi wa alifa la mo kun so ngba ko wa di ile kapato ta peju yi taba ni ra'aytu baita murilekan ra'ay murilekan ile wo la nso ama ta ba so pe ra'aytu al-bayta murile intuma si pe ile ti eni ta n ba soro to ma nipa re abi ile ta ti jo soro nipa re tele won la n dalile so a ma jo ma je pe nakro ni ta ba lo nakro ma je pe nka eni ta n ba soro o ma nipa re so won lo bi je pe inu ama ko inu ama nkan ti nakro wa fun ni pe ta ba n soro nipa nkan akoko ta ba fe koko dako re a lo nakro fun gbogbo wa de keji ta ba fe dako re a lo kini a lo marifa kini di ori pe a ti koko dako re lakoko to n tan wo mo awon gba ta fe dako re lekeji o ti mana so a wa lo alfa lam fun yo ma je marifa ni ekeji wa lo alam so kini pa adarsu rabi'a ashar o ni pe a gbo ipin kerin ati karun ati kefa ati keje ninu awon marifa الكرين الأسماء الموصولة تسيبون الذي التي اللذان اللتان الذين التي الله الأولى من ما أسيبوني بصلة الموصولة يوم ولي أسماء الموصولة يجب أن نبي أقبني بمصلة سلة بمية جملة اسمية بفعلية أبي جار ومجر بمية اسماء ظرف so a si gbọ́ nípa aidu sila tí ó mọ̀ wá lẹ́yìn al-ismil-mosul ok so ẹlẹ́karùn-ún nínú àwọn ma'arif òun náà ni al-mudof ila al-marifa ó kọ tó báyìí pé nakra ní tẹ́lẹ̀ àwọn gbà tá a fi ti marifa òun náà bá di marifa ẹlẹ́kẹfà òun ni al-munada ó kọ tó bọ́ al-nakrot maksuda na ismu tó yẹ pé nakra ni àmọ́ nítorí pé wá lẹ́yìn ya arifu nida ó di marifa tó sì jẹ́ pé adájúkọ ẹni ohun tí a ń bá sọ̀rọ̀ so tá a fi ń pe ẹnìkan pàtó ẹlẹ́ẹ̀kejì òun ni ó kọ tó báyìí pé nakra ní tẹ́lẹ̀ à ń gbà ta fi alifu alamukun ó di òun náà bá di marifa subhanakallahumma bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.